jogunugba iha wodi ojejo afa afa eya ti abaso go ti le toko ni darijo fun ani pori akoni ka mo fi dahale ga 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 aya ka tori ta wa ni mo se mete sale ko mo lele ya ko pa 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 izo ya majesty aba fa sala bankale se ya se yi sa modun odun ayo le mo se ododun legunjo ododun ni mo riwo wewo tun oko yeye to ke omo ki oni gbeje gbejo oku odun Adio omo lo fa lode o omo lo fa Olalomi eru abi lo fa o Ba so so ba wole Ba so so ba wole Didi na ma woko Didi na ma woko Ara eni o fi se si Ara eni o fi se si E mo pa ara eni o fi se si o Ara eni o fi se si Oba Fasola Otare oni rona lo Otare oni rona Eleni ni re oni rona Eleni ni re oni rona Yomo ko bata kaye ko bata Moni yomo ko bata kaye o Yomo ko bata kaye Omi da yoka mo debi Oko mi, eyin loju mi, ife mi, baba omo mi. Oni oba Fasola Bankole salade ori mi banki dada. Yeye toke wa ni mo bayin rele awon baba to bi yin lomo. Isaga oku ma si eyin lo ma lare owo. Omo re owo won oni gbagede. Ninu ile awon baba to bi yin lomo oba Fasola Bankole won ni ewure lo ba sanu ni sagale won ni e mama mu lo yin eyin ki se gbegbe ran gbegan aguta kan lo ba sanu ni sagale oba Fasola Bankole o oba ogun ase won ni e mama mu lo yin eyin ki se gbegbe ran gbegan omo bi ni lo gbada gbada nla ba sanu ni sagale won ni e wa bere lowo ti won isaga oku ma si omo lare re owo omo bere meta isaga ikankan
ikante o ika yoku le fi ragba so ninu ile awon baba to bi yin lomo omo lala mi o edi akin arija soro alalomi o ma bi sujoko ija kata kiti lo wa won fa ija odun mi e ma se lani dale omo lalomi be yan ba lami ni ja ija won si di toluwa re ofa ko mo ka o ma ye ni ofa omo su tadagi fi yo loko lenu kabiyesi se bi ninu ile awon baba to bi yin lomo ni ofa ko mo ka o ma ye ni ofa ari ke okin ibe ninu ile awon baba yin akan bi okin adi okin ayila okin atoke okin ibe ninu ile awon baba to bi yin lomo ola lo mi omo omo bi sujo ko fa ko mo ka o ma ye ni ofa o to si a